ọmọ pọ́dún mẹ́rìndínlọ́gbọ̀n kí bàbá rí Ọlárẹ̀wájú Fákó Àjọrọ̀run. Òní ló ṣe pọ́dún kan kí èyí rí olùkù ọmọ rẹ̀. Mo rámọ kí àyà Fákó Àjọrọ̀run ààrẹ mọ́ bọ̀ àmọ́ mi ṣèrántí o. Mo máa dàbí bàbá òbí ni lè sojú ṣe bàbá ní dàbí. Mo máa ṣe bí èyí òbí nìyẹn èsì o. Dídùn nírántí olódodo. Ọdún ayẹyẹ. Ẹ bá mi pé bàbá mi bóyá ó máa jẹ́ o. Mọ̀mọ́ wá èyẹ mẹ́ ó ti rọrùn o. Bàbá mọ̀ lọ yẹyẹ mọ̀ lọ o. Ọdún ayẹyẹ. Ẹ tọ́jú ọmọ òkú ọ̀run o. Ọdún ayẹyẹ. Ẹkún mọ̀ mí gbọ́n ni ká bá rántí wí dígí àti wúrà ọ ní símọ́. Ẹrù rẹ̀ mọ̀ mí sọ ni Ọlárẹ̀wájú Lawrence Fákó Àjọ. Ẹrù rẹ̀ mọ̀ mí sọ nìyàn mọ́rámọ́ kẹ́ Oyinládé àyà Fákó Àjọ. Ó dojú àlá ọmọ tún dàrínà kó ó dìbọn ní bánjọ ni ó dìbọn nìyàn bá méjọ nìyàn. Ọmọ pọ́dún mẹ́rìndínlọ́gbọ̀n kí bàbá rí Ọlárẹ̀wájú Fákó Àjọrọ̀run ààrẹ mọ̀ bọ̀. Àmọ́ mi ṣèrántí bàbá rere. A tún mi ṣèrántí àyà rẹ̀ mo rọ́mọ kẹ́ pẹ̀lú rẹ̀. Òní ló pọ́dún kan kí èyí rí abiyamọ rere jáde láyé kó wọ́n ká àlẹ̀ sùn. Àṣàkẹ́ lómi síré ọmọ kọ́mọ yẹ́kù ọ̀ọ́ni. Ìfẹ́ wàrà mo ògún ọmọ ànọ́ra o. Ìfẹ́ wàrà mo ògún ọmọ ànọ́ra. Ọmọ kú Ọ̀yọ́ ni mò ń kí o. Ìfẹ́ wàrà dílé bàbá ní ọ ìfẹ́ wàrà léèsì Ọ̀yọ́. Ọmọ kú ràfíràfín ọmọ kú Ọ̀yọ́. Ọmọ fẹ́ wàrà mo ògún ọmọ ànọ́ra. Ọmọ wọn nífẹ̀ẹ́ wàrà tí kì í bára wọn jà kó dálẹ̀. Bá mi kú bá mi wí dánimọ̀ yọmọ kí lára. Ọmọ fàkàrà kan jẹ́ bí ẹ̀rú ẹ̀kọ́. Kí ẹ̀kọ́ tẹ àkàrà kù sílẹ̀ nílé yín. Ọmọ àkàrà ló ṣe mí níyèméjì bá bá wọn gbẹ́gbẹ́ òní. Ìfẹ́ wàrà gbogbo lé ìyá ò dáa. Tábàárà bòyún àti ìrálẹ̀ mọ́. Tábàárà ẹni tí ń roko àti rẹ́yìn tí ń bọ̀. Ọmọ oníyàn orí igi ọ̀bàlẹ̀ ró ṣùàṣùà. Orí lókè kọ́mọ òkú ti ra ajẹ́gbẹ́kọ̀rọ̀ rè é ó pópó. Àjẹdìgbò lọ́kọ̀ gbì. Ọmọ olúkútú ọmọ yá. Ọmọ òtíkù lágbè ọmọ ọwọ́ mẹ́kùn. Ìfẹ́ wàrà nílé bàbá nìyàn. Mo mi rè mọ̀ rẹ̀. Mọ̀rẹ̀rẹ̀ mọ̀rẹ̀rẹ̀. Mo mi rè mọ̀ rẹ̀ àgbàdà nílé Lawrence Ọlárẹ̀wájú Fákó Àjọ. Mo mi rè mọ̀ rẹ̀. Mọ̀rẹ̀rẹ̀ mọ̀rẹ̀rẹ̀. Mo mi rè mọ̀ rẹ̀ àgbàdà nílé Lawrence Fákó Àjọ. Ọmọ Ọ̀ràfẹ́ ilé ọmọ Ọ̀ràfẹ́ oko. Ọmọ Ọ̀ràfẹ́ kèé tẹ́ná mẹ́mu ọ̀sán gangan. Iná rí ọ̀rà rẹ̀ olè ọjà ìdẹ ọwọ́ ọ̀tún. Ọmọ ọ̀pẹ̀kan kó torí gígùn kó rẹ̀ yan Ọ̀ràfẹ́. Ọmọ mọ́rọ́mọ́gún ọjà ọmọ akéré. Ọ̀kẹ́rẹ́ ọgbọ́dọ̀ onífàjà kọrùn kó mí gọ̀pẹ́. Èyí kó lóko mọ̀ gbọ̀ èyí kéré ọ̀nà mọ̀mọ̀. Ọ̀jálé oṣù fi kọ́mọ tuntun lójú ìje. Lawrence Fákó Àjọ bá agbọ́rùn sọ̀rùn rẹ̀ ọmọ jókòó lóhùn mọ̀ràn. Ọmọ dúró tó lóbì ó fẹsẹ̀ ẹ̀sọ̀ mọ́wọ́ rẹ̀ bí ìdí rẹ̀. Ọmọ aládìjòrò nígbó ọ̀rá. Ọ̀pákó ẹṣin tòun tọ̀gbì gbàrà lọ́rùn. Ọmọ sọlẹ̀ ọ̀sùn bí ẹni ìrora. Ọmọ onígbó òfin. Ọmọ oníhùnsáhùnsá ọmọ súlẹ̀ sọ̀bẹ́. Lawrence Fákó Àjọ. Kó bá dàmọ́dún kọ́ ní mẹ́fà lárúkọ. Kó bá dàmọ́dún kọ́ ní mẹ́fà lárúkẹ tẹ́rẹ̀. Ọmọ aláfẹ́rẹ́. Ọmọ ọ̀pẹ̀kan èso wọ ọ̀nà ọmọ rẹ̀ lọ́à. Mo mi rè mọ̀ rẹ̀.
ògún ọmọ elúkè gbọ́dọ̀ jàmọ̀ tẹ́kùn ọmọ onímọ̀lẹ̀ orí sọ́pá ọmọ ọmọlẹ̀ fòkè àyà sílẹ̀ ọmọ ọlọ́dún mọ̀rọ̀yàn mọ̀rí dodo. àtẹ̀mí ṣèrántí yèyé rí a Beatrice Mọ́rámọ́kẹ́ Oyinládé aya Fákúnwàjọ òní ló pọ́dún kankan jáde láyé kí mọ̀mọ́ máa sùn láyà olùgbàlà títí dọjọ́ àjíǹde. yèyé Kẹ́mi ọ̀gẹ̀mí òye. yèyé Kẹ́mi ọ̀gẹ̀mí òye. èyè mẹ́kẹ́mi níbi mọ́ àní kékeré. èyè mẹ́kẹ́mi níbi mọ́ dàgbàlagbà. yèyé Kẹ́mi ọ̀gẹ̀mí òye. ẹ̀rọ rẹ̀ mọ̀ mí sọ ní Oyinládé ẹ̀rọ rẹ̀ mọ̀ mí sọ nìyẹn ẹkún mọ̀ mí gbọ́n ní káàbárọ̀ tí abiyamọ olùkú ọmọ rẹ̀ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọmọ òdòrò nílé olóró nílé sà ọmọ lálẹ́yẹ ọmọ ọwọ́ ọmọ ẹkùn ọmọ ẹlẹ́ni àdẹ́ kálóyinládé ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́ Mọ́rámọ́kẹ́ ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrìwọ̀ ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ̀ bí kó bá mọ̀ fẹ́ tẹ́ ni àwọ̀ sápò ọ́ ni yéèké bá fẹ́ tọ́ ni Mọ́rámọ́kẹ́ àwọ̀ sápò ọmọ ẹranko àríǹjẹ ìjẹsàkẹ́ bá jobi ojú lóró ọmọ èkì ládé egbò èkì jagun èkì ìjẹwé ran èjàdòdì rẹ̀ lógún jalè lógún mú ọni lógún délé ọni kọ́bẹ̀ sí ló mọ̀ lò ọbẹ̀ kí á pẹ̀ dín Mọ́rámọ́kẹ́ ọmọ abúlà sí jẹ́bẹ́jẹ́bẹ́ tán ọmọ akọdún mọ́kànyìn ọmọ ọ̀túnba lódòrùn lógún ẹkùn ará àgbájọ ọmọ onígòdídán ọmọ bàbá Ògúnmóyè ọmọ ẹkùn rẹ̀ o èrú ọwọ́ ọmọ ẹkùn ọmọ wa rẹ̀ o èrú ọwọ́ ọmọ ẹkùn ọmọ ẹkùn rẹ̀ o èrú ọwọ́ ọmọ ẹkùn. Mọ́rámọ́kẹ́ Àríkẹ́ tún lọ́mọ bà lọ́ràn dúdú ọmọ bà lọ́ràn púpọ̀ ọmọ bà lọ́ràn rọ̀gbàrọ̀gbà lóde nílé yèyé rẹ̀ Àríkẹ́ tún lọ́mọ làrẹ́ àtẹ̀lógún yégbè gbogbo èèyàn ló yin irun rẹ̀ nù ọmọ làrẹ́ dirun rẹ̀ lágàbá ọmọ ewé kan ni mo pè ní làrẹ́ igbe ewé ló mọ̀ mí jẹ́ mi lójú ọ̀la. bàbá rí Ọlárẹ̀wájú Lawrence Fákúnwàjọ àti yèyé rí a Beatrice Mọ́rámọ́kẹ́ Oyinládé kẹ́ ẹ máa gbọ́rùn sọ̀rùn rẹ̀ kẹ́ ẹ máa wẹ̀yìn wò kẹ́ ẹ máa wòyàn ọmọ rí. Venerable Délé Àtolúwa Tóyìn Sótò ń wá ṣe lédè lẹ́yìn abiyamọ rere Tèmítọ́pẹ́ Fákúnwàjọ ṣe lédè lẹ́yìn rí Ayọ̀délé Àtolúwa Kẹ́mi Fákúnwàjọ ṣe lédè lẹ́yìn òbí rere ìyẹn ọmọ rí mi ṣe lédè lẹ́yìn rí Olúwa tó fún mi Sharon Àtolúwa tómi sìn Salom pẹ̀lú Lawrence Olúwatóbi lọ́ba àti Lọ́rẹ̀ Oyinlọ́lá gbogbo ní omi ṣe lédè lẹ́yìn rí ìyẹn àbúrò gbogbo ẹbí ṣe lédè lẹ́yìn àwọn ọ̀rẹ́ ṣe lédè lẹ́yìn rí kẹ́ ẹ máa gbọ́hùn sọ̀rùn rẹ̀ ó tún dọjọ́ àjíǹde Àṣàkẹ́ lómi sì ré ọmọ.